هم مهتدون ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم. وعليكم السلام ورحمة الله وبركاته. حياكم الله. Ìgbọ́dọ̀ máa gbọ́dọ̀ ní ọjọ́ ìbí wà. Tí a bá wọ́pọ̀, èyí bá ń ṣe bẹ́ẹ̀ ní dúró wà lọ́wọ́ wa. Àbí torí àmọ̀yàn, àbí torí àyígbà wa. Àwọn torí bá ronú, ilé nìkan la ti ń bọ̀. Alhamdulillahi. Ìdáwà tí wọ́n bá rí kọ́pìlì àwọn fídíò kan fún wa, àtàwà àwọn tó bá kan láwọn ọ̀gá. Tèmi náà mo wá rí ẹ̀kẹ́ báyìí. Alhamdulillah. Ìgbẹ́lẹ́wẹ̀ tó ń dán ìjọba wo tó bá kan ní máa ọmọ bẹ́ẹ̀ lè láì jọra wọn. Shakarnaka Maulana ala ma faditahu. Àwọn ìjọba gbọ́dọ̀ yìí wọ́n wá bọ̀ sí láti ilẹ̀. Àwọn ìyá yóò sọ máa ọ̀rẹ́ sọ̀rọ̀ ń kó wọn. Ọ̀rọ̀ àwọ̀ lè pariwo mọ́. Shakarnaka Maulana ìdẹ̀ra àti àánú Ọlọ́run tó gbé bá wa. ala ma faditahu. Àtúntò tí owó gbogbo làgùmọ́lẹ̀ owó ni ò tí dé o. Bí ó bá dé òní yé kí ni èrè làgùmọ́lẹ̀ mọ̀. Shakarnaka Maulana ala ma faditahu. A fi kí wọn bí wọ́n ṣe tí wọ́n bí wa sáyé tí wọ́n lọ flush wa dànù. إلينا من الخيرات والبركات. Mo dé kí mo kí àwọn tó bí yín. Alhamdulillah. Nígbà tó pé wá fi sọ́ọ̀lù sí àmọ́ في عامين. wọ́n wá ń ṣe déédéé tá à ń ṣe léyìn torí wọ́n gbé yín wọ́n ru oyún yín wọ́n wá bí yín sáyé wọ̀ tí wọ́n ṣàkóso fáwọn ọlọ́mọ lẹ́yìn tó bí báyìí. Dáná ṣèkà ni kò sí wíwẹ́ ẹ̀ lémú jẹ́. ولوالديك Tó bá dá láàárọ̀. إلهي Ìjọba tó rọ́ọ̀fù tó dá lọ́sàn-án alẹ́ máa yíwọ́. Kò sẹ́ni tó bá ṣèkà tó bíyàn bá ṣèkà láì tó ti ṣèkà ẹ máa rí pé máa hàn lára tí ó bá hàn lára gbogbo wọn. Àwọn kan mú pàtì. Ìtú yẹ kí ṣe dájú tán láyé nìyẹn. Fìràwọ́ náà irú yẹn fi fìràwọ́ náà ní kù láyé torí àwọn náà ń fi iṣẹ́ yẹn lé àwọn kan lọ́wọ́ ni ìwà yẹn wọ́n ń fi lé àwọn kan lọ́wọ́ ni. Méjì náà làwa ṣe láyé. Ẹni tó wá ṣoríire àti ẹni tó wá ba oríire jẹ́. Ẹni tó wá ṣiṣẹ́ láyé àti ẹni tó wá baṣẹ́ jẹ́. méjì náà ni. Méjì ni. Àwọn tó bí ṣe dáadáa ni. Lẹ́ẹ̀kí ẹ̀yin náà máa rí irú ilé ìṣẹ̀lẹ̀ ni. Lẹ́ẹ̀kí ẹni gbogbo àwọn olóríire yìí wà lẹ́yìn. Mo ṣe bísí tó lé ní àyírọ̀ o. Wọ́n á mìíràn ìfẹ́ dùn ọ̀hún kọ́ wá ní máa wà báyìí. Wọ́n á gbà bá pé mo láti ṣàdúrà lẹ́yìn. Torí mi náà ń ṣe jírísà láìpẹ́ ayé ká ní bẹ̀rẹ̀ báyìí. Wọ́n á ní kí wọ́n bá yín dúpẹ́ fọlọ́run. Kò sí dúpẹ́ wájú pé ìwà àwọn tó bí yín ni o. Iṣẹ́ tó filẹ̀ fún ilé iná wa ń ṣe ni. Àwọn bá yín dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí a rí pẹ́. Àmín. Ìṣẹ́ tó bá yín tó ṣàǹfààní. Ìṣẹ́ tó bá yín tó jẹ́ ń bẹ̀. Àti ọkọ̀ àparọ́ ló kù. Tí èèyàn lè da tán náà oye ní àwọn èèyàn lè fẹ́ràn èèyàn tán. Àwọn kan sì bọ́ lọ́hùn jà báyìí kí àwọn gbà fọ́lọ́hùn. Ọwọ́ àbẹ́yìn àwọn náà gbà fọ́lọ́hùn. Bàtà wọn ni wà mọ́kàrà láwù. Èmi ń sọ̀rọ̀ èyí náà tó ń sọ̀rọ̀. Ta ni àwọn ọlọ́run máa ń fi pé tèmi ló máa ṣe. Àwọn tó bá wọn gbà ní. Ẹ̀rù àwọn tó wá ń ṣèkà yẹn Ọlọ́run ń bá jà. Àwọn táwọn ń ké ta Ọlọ́run ni wọ́n kọ́ bínú Ọlọ́run lára èèyàn ni. Ọlọ́run ló ṣe tó ṣe fún yín. Táwọn kan bá ń bínú yín Ọlọ́run ló ń bínú. So ibi tí Ọlọ́run ní kó délé ni kò ní takú síbẹ̀. Àmín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olùsọ̀gbà lólùfẹ́ yín láti fọ́ fún yín. Ẹ bá pè mí lóru. Ẹ bá pè mí lọ́sàn-án à ń bọ̀ nìyẹn. Ẹ bá lóde wà ní 1 hour in the next 1 hour tí n bá ti lọ bí kankan tí mo lè wá lé màá wú ẹ̀ máa tẹ̀lé yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin ò ní ṣe ìwé yìí kò
máa àti máa ṣe lọ. ṣe ìwé yìí kó màmá làbọ̀. bẹ́ẹ̀ ni dájú àbí àwọn bá mi yàgbé forget days and bad days ìbí náà mo mọ ẹni mọ̀ pọ́ mọ́ mi pé mo pé ní ibẹ̀ dé báwo ló ṣe mọ̀ àwọn náà ti mọ̀ dáwọ̀ ìyàwó mi mọ̀ ọmọ mi mọ̀ pé èdè ibẹ̀ dé kò sí tó pa ju pé ìwà yìí ni ọlápẹ́ dání ọjà ni pẹ́ mo ti fi sílẹ̀ tó wà gbà fáwọn àfà ìjọba máa ń gbọ́ lọ wà á lọ bíkà. رب العزة عما يصفون. ẹjọ́ ní ọmọ ọkùnrin. الله أكبر. akíwá ní àgbà gbogbo lẹ́kì. أدام الله حياته. ní káyọ̀ wa ẹ bá nà ká àtàyà sí bàbá. àṣeyínà àtẹ̀yìnà ẹ̀yọ̀. مملكي. وساكن غمس. وساكن غمس دمه فوق راسه. wọ́n ní gbogbo lẹ́kì ẹ̀ la fẹ́ ṣàdúrà yìí fún. ìka kan bẹ inú sàárè ní máa ń bẹ. دمه فوق راسه. ó sì ní oúnjẹ tí wọ́n ń jẹ oúnjẹ orí ẹ̀ ló wà. إذا كان ذاك إذا ذاق ذاك طعنا ومن تكلم tó bá ti fẹnu kó oúnjẹ báyìí ó kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. الله وما هو حي يستحق كرامة. sọ yìí àlè ní ààyè àlè ní tó ń ṣẹ̀mí tí ó lẹ́tọ̀ọ́ sí kápọ̀ ni وما هو ميت. يستحق كرامة. àti sọ pé òkú ni káwa ní ká mọ ṣàdúrà fún. ما شاء الله. fáwọn àgbà ẹ̀ mọ tí wọ́n ń wò yìí lẹ̀ lọ́yọ̀ ni. Kọ́lá mọ̀ ní. ní. ó pọ̀ tábà lò tó a máa ń kó dànù. Àbápadà sọ́nù ní. ìṣẹ́nu lè sìn ó pọ̀ ó tóbi. Allah. ọlọ́run dákun mọ́jọ jẹ́mọ̀jẹ̀jẹ̀ tí a yóò pàṣẹ. Àmín. gbogbo àwọn tí wọ́n lẹ́mí bẹ́ẹ̀. Àbúkọ́mọ́lá. Ìgbà wà ní bàbá ló ń fẹ́ wọn. Allah. àti ìgbà ìlà ọ̀tọ̀ yìí. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.